Confirm. Confirm. Want to say? Ìgalà ni. Ẹran màlúù. Ìgalà. Ẹran ọ̀gbẹ́. Ó ń ṣe ẹran ọ̀gbẹ́. Bushmeat. Yes. Bushmeat. Ìgalà. Okay. Antelope. Antelope. Ní English ni wọ́n sọ. Tó dàbí ewúrẹ́. Bẹ́ẹ̀ni. Antelope. Wow. Báyìí lọ sí ta. 5,000. Fún gbogbo ẹ̀. Rárá o. Báwo ni ẹ̀tọ́ bá wí ẹlẹ́tọ́ bá wí? Àwọn náà wọ́n dá mi lóhùn sẹ́. Àwọn náà wọ́n sọ kí n máa mú fún wọn. Eléyìí dà. Abẹ́ o. Ṣé eléyìí? Bọ̀ eré eléyìí ti ṣe èèyàn lè sun kó dry. Ẹ máa sún ẹ. Ó máa dry. Ẹ máa sún ọ̀rọ̀ rẹ̀. Why not ká mú bí? Tẹ́ bá sún tán ẹran tún lòun náà lọ́tọ̀. Why not we could take like? Eléyìí sí ordinary mix ni kò sí egungun bí eléyìí 6,000 wọ́n lè ní 5,000. Jálẹ̀ kọ́. Owó ni àdíyelé. Half the lily. Èló ni àpò yìí? 3,500. 5,000 Any half. Half lele na odidi ni wọ́n kọ̀ tẹ̀ ní. 2,500. Ó yẹ kó jẹ́ 2,500. No, kò ń ṣe the same price ó yàtọ̀ síra wọn. So ó depend bó ṣe tóbi sí òun ló ṣe ń select ẹ̀ mú bí sọ fún yín pé kò ń ṣe the same price ní gbogbo ẹ̀. Irú àwọn eléyìí ń sin àwọn ọjọ́ wà báyìí papọ̀ mọ́ eléyìí. So price kan náà làwọn eléyìí báyìí. But àwọn eléyìí àwọn làwọn ọjọ́ jẹ́ the same price. Eléyìí sì kò sí gbogbo lára ẹ̀ báyìí ẹran lásán ni. So the same price làwọn eléyìí fà. Eléyìí làwọn ọjọ́ wà báyìí. But eléyìí odidi kan ni. So wọ́n jọ kọ̀ tẹ̀ tẹ̀lé yàn kan. Ẹni ẹnu wá tí. Ẹ̀rọ eléyìí ti ṣe àmú eléyìí. Wọ́n ní 6,000 ṣe ń jálẹ̀. Di eléyìí eléyìí lẹ́fẹ̀ẹ́ sọ̀rọ̀. Kàmù because iye bá ìtàlẹ̀ látàrọ̀. Ẹja mú yẹn 5K. Ṣé máa gba transfer? Àbí? Iye ìjọ, 95,000. Wọ́n ní ẹ̀sán 5,000. Ibi ọwọ́ ẹ̀ ọgbọ̀n ni àwọn yẹn ní 5,000. Mo ti máa mẹ́rin ni. Wà yẹn sì tẹ́ bá dùn. Ọ̀rọ̀ mọ́ ni. Ṣé ọkàn wọn bá yín sọ̀rọ̀? Ẹ ti ṣe? Ṣé a lè tẹ̀sẹ̀ ṣe? Ṣé òun lélẹ̀? Àǹtí ó máa da ká test o test before. Àwọn ló ń tà ní. Ok, ẹ fry rẹ̀ báyà. Wọ́n ń tà ní. Sọ pé tí èèyàn tó bá fẹ́ jẹ sóyà wọ́n máa ń fún èèyàn díẹ̀. Sí àìrí eléyìí ṣe sí àìrí pé. The same thing ni ẹran ni now. Ní ẹ fún wa. Dábì òun. Ẹ ṣé o. Ẹ ṣé. Ṣé Lẹ́fí ó yá wa a lọ. ní. Ṣé wọ́n gba transfer? Ṣé mo rò pé. Ṣé síbẹ̀ o? POS kò sílé. Bí èlò ló wà mẹ́. Both 4K ṣe ní change. Wọ́n ní kí ẹ máa wọ́n rí mọ́. Wọ́n gba 5,000. Ṣé ti kó dùn dájú? Confirm. Confirm. Kódà ó ti gbọ́n lámàlú. Wọ́n lámàlú. Wọ́n rí. Bẹ́ẹ̀ àwọn padà lámú. Ẹran oko máa ń jẹ bushmeat máa dín náà. Ṣé òun lélẹ̀ náà?
Pọ̀nmọ́ lélẹ̀. Pọ̀nmọ́ okay. Ẹ lè ra pọ̀nmọ́ sí ti. Kò tí pé 55. Ẹ jẹ́ àṣẹ POS. 5. Mo ní. Okay. Kí ni ẹgbẹ́ ní ìgalà? Ìgalà yes. Ó máa ń dàbí màálù nínú gbogbo. Wẹ́tò ẹ̀dúró ṣé ìgalà ó mì pé bushmeat ni orúkọ ẹran yìí? Wọ́n láyé kó jẹ́ ẹran oko. Okay, bushmeat ni ìgalà. Okay. Ó ṣe pé orúkọ gangan ni ìgalà. Ó ní orúkọ tó ń jẹ́ nínú Okay. ẹ̀yìn ẹran. Ó máa ń dàbí ewúrẹ́ báyìí. No, ẹtu ló máa ń dàbí ewúrẹ́. Èyí tó ìwò rẹ̀ gùn báyìí. Ó tóbi bí màálù báyìí nínú gbogbo ẹ̀ bá rí yẹn, ó tóbi gan. Ṣé ó dàbí pé buffalo? That is why ẹran rẹ̀ thick. Àti buffalo ni ó máa jẹ buffalo. Ó dàbí màálù. Ó dàbí màálù. Mo mọ̀ ọ́. Dádì mi ti pa kíní yẹn rí. Ẹgbẹ́ tí àwọn bàbá pàdé bọ̀ ìwú ẹ̀ lásán. Ṣe mọ̀ pé ẹlẹ́dẹ̀ àní ti ilé àní ti igbó so eléyìí bíi màálù ti igbó ni. Ọ̀pẹ ti ẹlẹ́dẹ̀ yẹn ṣe pig. Yes. That is why wọ́n fry rẹ̀ kò sí egungun bí ẹran yẹn. Eléyìí tó lé egungun ẹwà bẹ́ẹ̀ eléyìí tó jẹ́ pé ordinary ẹran lásán wọ́n ti bọ́ egun kúrò. Ká tó padà lọ àmà. Eléyìí kò sí egungun kankan lára. This is ordinary ẹran lásán. Eléyìí náà ó bá ṣẹ́kù ẹran tó bá lọ́la ẹ̀ máa bá yín. Màá tún lásán lẹ́yìn náà. No, iye tata náà làwọn ta. Àbí kó wálẹ̀ díẹ̀ sí. Lọ́lẹ̀ wálẹ̀ o, tó bá tún máa gbọ́ ọ̀dà níta kì í tó ojú price iye tata náà làwọn ta. Ẹ ṣe fún ọ̀dà wọ̀. Tẹ́lẹ̀ yìí sọ àwọn ẹlẹ́ran ọ̀hún nínú ibẹ̀ ni wọ́n máa ta ẹran ẹgbẹ́ dípò fi ẹran máa ti dúrà rẹ̀ wọ́n máa wá. Ìgalà. Èyí ta lọ bí da irú àwọn owó pé irú ẹran owó nílé. Ẹ dúró àwọn egungun yẹn. It's not pé those people they create content to. No, we just we still cut that side. Take do I'm a cut. I'm enjoying it more. I'm enjoying it. Àwọn gan lásán gan. First time. So buffalo. Momo, I'll show you the